Mo kí kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí. Òwe Yorùbá kan ni mo fẹ́ sọ̀túnmọ̀ nǹkan tó jẹ́ pé a máa ń pa láàrin òwe náà fẹ́mi àti yín tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé lásìkò yìí. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n á ní wípé kúrò nídìí ìdò èrè ọmọdé ni. Àwọn fọ́nrán kan wà tí mo ti láǹfààní àti ṣe àgbéjáde ẹ̀ láwọn fọ́nrán kan tí mo gbé jáde náà níbi kòpẹ́kòpẹ́ yìí tí mo fi ń béèrè lọ́wọ́ àwọn kan tó jẹ́ gbajúgbajà gbòǹsáfẹ́fẹ́ náà lẹ́ Ìbàdàn bíi wọ́n sì bá mi dáhùn yìí pé nǹkan báyìí là ń pè ní ìdò. Ẹ gbọ́ o, kúrò nídìí ìdò èrè ọmọdé ni. Kí ni Yorùbá ń pè ní ìdò? Ìdò, kúrò nídìí ìdò èrè ọmọdé ni. Nǹkan tá à ń pè ní ìdò rẹ o láyé àtijọ́ pàápàá láwọn àbábúlé tó o bá fẹ́ wọnú abúlé àbò fẹ́ wọnú àwọn abà wọ̀nyí ijó mọ̀ wípé àti wọnú ibẹ̀ ó ṣalábàpàdé àwọn odò kan lọ́pọ̀lọpọ̀ ẹnu òlóró tá a mọ̀ sí bọ́dà. Nígbà náà ló jẹ́ pé wọ́n máa ń sábà ní odò lẹ́nu lóró àti wọnú abà kan. Ṣé wàá rí létí odò yìí oríṣiríṣi ewé oríṣiríṣi igi náà ni máa ń sábà wò ń bẹ̀. Igi kan ni ṣùgbọ́n ṣáá tí máa ń wo ewé lára tí wàá máa ń wo òdòdó a máa wo òdòdó náà lórí rẹ̀. Ó ní igi tá à ń pè ní ìdò. Ṣé wàá rí bí òwe ṣe wá wáyé ni wípé wọ́n á sọ wípé àwọn ọmọ kéékèèké eléyìí tí wọ́n lọ sí abà kejì àbí eléyìí tí wọ́n lọ sínú oko lábà kejì àbí tí wọ́n lọ sínú oko nítòsí ìlú tiwọn lábà tiwọn wọ́n á lọ sóko tó bá ti wọ́n ń padà bọ̀ látoko lọ́wọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ wọ́n á yà síbi tí ewé ìdò wà wọ́n á máa fi òdòdó orí ẹ̀ wọ́n máa fi ṣeré. Wọ́n wá lè wà ń bẹ̀ dìrọ̀lẹ́ wọ́n lè wà ń bẹ̀ fẹ́ di pé ilẹ̀ ń ṣú lọ jẹ́ pé àwọn òbí wọn gan ń gbà míì gan ni wọ́n wà á mọ̀ pé bóyá ọmọ ilẹ̀ ti ṣú já lọ léje. Àmọ́ ń gbà tó bá wá jẹ́ pé àgbàlagbà kan náà ń bọ̀ láti inú abà míì àbúǹkò inú abà ó ń lọ sábà míì wá ló jẹ́ wípé àwọn àgbàlagbà wá rí pé òun náà yá sínú ewé àbóyà síbi tí odò tó wá ń fi òdòdó orí igi léyìí ewé tá à ń pè ní ìdò ń ṣeré wọ́n wàá ní lágbájá owó á kúrò nídìí ìdò èrè ọmọdé ni. Òwe nù èrè ọmọdé ó ní ìdò jẹ́. Àwọn ọmọ kéékèèké ni wọ́n máa ń fi òdòdó tó wà lára ewé tá à ń pè ní ìdò ní wọ́n fi ń ṣeré. Ẹ ti mọ̀ nǹkan tá à ń pè ní ìdò lónìí o. Tẹ́ ẹ bá gbádùn ẹ láìkí péjì ẹ fọ́lù ẹ kẹ̀sì bá wa drop comment bẹ́ẹ̀ ṣe gbádùn ẹ sábẹ́ fún rẹ̀. A dúpẹ́ gan lọ́wọ́ yín o. A tún pàdé ńgbà mi ó kọ́ tèmi òun náà ní ọ̀rọ̀ Doyin. Ẹ kú kalẹ̀.